loye olufuni ni mo mo ma ki oku ise olutu ohun gbogbo to ta koko to dabi orin kokko si gbangba mo ke si o patapata pari ola orisun yin ogbon fun gbogbo ma dari orin baba mi ijele oro a ti so orin ijele orin oro fun gbogbo eyan to ba wa pelu irele. Àdáríjọpọ̀ onírúurú èèyàn lọ jàjẹ́ ìfẹ́ tó nínú rẹ̀ onírúurú èèyàn ló ń dáríjọ wá ṣohun gbogbo gẹ́gẹ́ bí èrèdí ìwásọ́jà wọn ohun tó bá ń dunni ní pọ̀ lọ́rùn ẹni èrèdí ìwásọ́jà tẹnìkan lè yàtọ̀ sí tẹlòmíràn jẹjẹ. Èrèdí ọjà ní yálà láti tajà tàbí rọjà bẹ́ẹ̀ ni èrèdí méjì tá a fi tọ́jà sílẹ̀ nìyí mo fẹ́ kí gbogbo wa jọ gbà yẹ̀wò ìfẹ́ rẹ sí mi inú èrèdí méjì ìtọ́jà sílẹ̀ ọ̀hún gbogbo èèyàn tó wá tọ́jà kọ́ ní kórè ọjà délé ọ̀pọ̀ tó sì tajà jèrè kọ́ ní kórè ọjà wọn délé gẹgẹrẹ nítorí èrèdí kan tàbí òmíràn ọ̀pọ̀ tó wá rajà kúkú lè má rọjà rà délé ọ̀pọ̀ kúkú lè rọjà kí wọ́n wá padà kó délé wọn oríṣiríṣi ìdí ló wà fún èyí àjíbí ń bá mo tó mo rò bọ̀. Sí ní inú ga ó pọ̀ jẹjẹ. Àsìkò ti dé tí mo fẹ́ jọ̀yẹ̀ fún ọ̀ ń kóyé kó wá mo fẹ́ tú yẹbẹyẹbẹ ọ̀rọ̀ sétí gbogbo mùtúwùwà ni orí omi tọ̀tẹ̀ yí àtọ̀ gbangbajá ó gba ń kọ́gi ọ̀rọ̀ ìjìnlẹ̀ gbá ni ẹ dákun ẹ jọ̀wọ́ ẹ wá nǹkan fìdílé kẹ ẹ jẹ́ àjọ gbọ́ làbádò. Yóò kú ayé wa o kẹ́kẹ́ lè. Kí n tó tú sí dẹ́sàlẹ̀ ìkòkò ẹ jọ̀wọ́ ẹ jẹ́ kí n sáré ṣàkàwé orí omi tọ̀tẹ̀ yí pẹ̀lú ìtàn ráńpẹ́ tó bá a lè yé kó wá ni àjíbí ń bá mo tó mo rò bọ̀. Ká lè wúlò fún ọ. Ìtàn ọmọ ọ̀dọ̀ mẹ́rin tó lù ọ́ rán láti lọ jèrè pẹ̀lú tálẹ́ǹtì lọ́jà ni mo fẹ́ sọ títí aráyé. Ó fún oníkálukú bí agbára wọn ṣe ká. Ó sì fún oníkálukú ní gbèdéke àti padà kú èrè wọ̀. Ogo rẹ̀ ká lè wúlò. Ẹnì kìíní lọ, ó lọ dọ́jà ní tòótọ́ ṣùgbọ́n nígbà tó dọ́jà tán, ohun òfegè tí ń parẹ́ mọ́jà ló gbé e lọ. Àwọn ohun mèremère tó lùtọ̀jẹ́ pọ́nléwé ló mú kó gbàgbé èrèdí ìwásọ́jà. Ó ṣe mi láàánú. Ó pa tálẹ́ǹtì mọ́, ó sọ èrè ìdí nù. Bàbá lè wúlò fún ọ. Bàbá lè. Ẹni kéde pẹ̀lú tọ́jà, òun náà tọ́jà ní tòótọ́. Ó bẹ̀rẹ̀ sí ní lo tálẹ́ǹtì tiẹ̀ tá a fi fún un láti fi jèrè. Ó ti tó àti bó ti yẹ. Ó jèrè díẹ̀ kò pẹ́ kò jìnà lórúkọ̀jẹ́ bá bẹ̀ẹ́ wò. Gbogbo èrè àtẹ̀wá tó ti ní olùtọ̀jẹ́ fi ṣe pàṣípàrọ̀ ohun ìtàn náà ọjà tí ń bọ́jà lọ ó fi ṣe owó ìtanràn fún ohun òfegè tẹ́nikẹ́ni kò ní mú kúrò lọ́jà. Ó sọ èrèdí nù ní ìrètí wípé tóun bá gbádùn tán òun á padà sí ìdí èrèdí òun sóbi tán kò lè ṣèyí tí olúwa lè fi padà pé sọ́dọ̀. Yóò kú ayé wa o. Ọmọ ọ̀dọ̀ kẹta pẹ̀lú dọ́jà. Ó ń lo tálẹ́ǹtì rẹ̀ ó sì ń jèrè díẹ̀díẹ̀ pẹ̀lú tálẹ́ǹtì rẹ̀ tá a fi fún un. Ayé wa. Ṣùgbọ́n ó ń ṣe lòun ń fèrè sílẹ̀ bá ohun mìíràn lọ. A lè wúlò. Ó tó dé wọn ti jí gbogbo èrè lọ. Ó ti ṣe títí tí nìyí tí kò fi rí èrè kó padà lọ olúwa rẹ̀ lọ nígbà tó tó àkókò. Ìyá ó ju yìí lọ́jọ́ kan. Ẹnì kẹrin pẹ̀lú tọ́jà ó tajà ó forí tì í. Ó sì jèrè rẹpẹtẹ lọ sílé pẹ̀lú tálẹ́ǹtì tó lúwa rẹ fi fún un. Ó sọ èrèdí lọ́sọ́jà nù ohun pẹ̀lú padà tó lúwa rẹ lọ nígbà tó tó àkókò. Ó rẹ ká lè wúlò fún wọn. Àbò tó kólúwa wọn gbé àwọn ọmọ ọ̀dọ̀ wọ̀nyí lórí òṣùwọ̀n ṣẹ́ ń gbọ́. Ìkẹrin la kọ́kọ́ gbé lórí òṣùwọ̀n yege nítorí pé ó jẹ èrè púpọ̀. Bẹ́ẹ̀ olúwa rẹ̀ gbà wọlé sínú ìyẹ̀wò tó ti ká lára rẹ̀ gangan torí pé jẹ́ olóòtítọ́ nínú ìrìn àjò náà. Ó pọ̀ jẹjọ. Àwọn ọmọ ọ̀dọ̀ mẹ́ta tó kù yìí nígbà tó ti jáwé pé wọn ò kúkú jèrè wọn ò rérè kó wálé ńṣe lolúwa wọn gba tálẹ́ǹtì tá a fi fún wọn. Ó sì tì wọ́n mọ́ta kò jẹ́ kí wọ́n padà wọ inú agbègbè rẹ̀ mọ́ títí láéláé ó lé wọn dà sínú òkùnkùn. Gbogbo jọjọ. Tó o bàbá màmá ayé máa dípùrọ̀ dá. Yóò kú ayé wa ọmọ ọ̀dọ̀ yóò kúkú lé dédùn máa rè jẹ́.
gbogbo ran ma eniyan ma dare oro se lapere a omo odo ti mo sakawe lekan iye aye lakawe oja ninu itara npe talenti si le reji wa saye ta bi fun onikaluku wa mo ti soko ngo siluwa yi won ni dake mo mo be pa ori ohun dile a le wu mi fun o gbogbo me da nla fun ni eredi wa saye eredi wa saye de ni kan ko yato si etelomira e ma si mi gbo ṣùgbọ́n agbọ̀dàn tí a ó ti mú èrèdí àwọn iṣẹ́ lè wà lọ́tọ̀ọ̀tọ̀ èrèdí tẹ́lẹ̀dù á fi dá gbogbo wa sáyé ni láti fi ogún àti yín rẹ̀ èyíkéyìí ọ̀hún tá a bá ń ṣe láyé tí ò bá dín gbogbo tẹ́lẹ̀dù àbó ti yẹ ó túmọ̀ sí wípé a ti ń sọ àfojúsùn mi ni a ti ń yẹsẹ̀ kúrò nínú èrèdí ìwà sáyé inú ẹlẹ́dùn máa rẹ kò sì dùn sí i bẹ́ẹ̀ gẹ́gẹ́ ló sì jẹ́ wípé àwọn ọmọ àkókò tàbí ìgbà tí a ó bèrè ẹ̀mí oníkálukú lọ́wọ́ wa ká máa rántí pé a ó padà yí nígbẹ̀yìn. Ó pọ̀ jọjọ ìfẹ́. Bóyá ìwọ ò ti ẹ̀ mú agbọ́dán àti mú èrèdí ìwà sáyé ṣe. Ìfẹ́ rẹ̀. Irú agbọ́dán èyí ẹni tó níṣẹ́ ń là á tọ̀ lọ lọ sọ́dọ̀ Ọlọ́dúnmarè nínú àdúrà lórí ìpínlẹ̀ rẹ̀. Jọjọ. Ó sì ṣe tán láti pọ̀nà ọ́n láìsí ìdíwọ́ ohun ìdènà níbẹ̀. Bàbá màmá àǹtí kùrọ̀dá tẹ́ ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ yìí. Mi ò ga. Ọwọ́ ara wa létí ni wípé ibi kọ́ ló tá sí ibi kọ́ nílé wa. Tí mi ò ga. Àrìnlájẹ́ láyé ẹ má ti jẹ́ ká sọ èrèdí nù ká báyé lọ ká báyé rẹ́ ká má ba pàdánù ilé dáa ti wá. Orí ẹni tó bá pàdánù àǹfààní àti padà délé ìjìyà ayérayé ló dúró lórí èèyàn bẹ́ẹ̀. Ìwà ayé wa o. Iyó ìgbé Ọlọ́dúnmarè sí ọ ni pé èrèdí ọ̀hún tó sọnù àsìkò tó ní kó padà síbẹ̀. Torí òun pọ̀ kankan ó sì ń mú èrè bọ̀ pẹ̀lú òun láti fi fún gbogbo ẹni tó bá lo èrèdí ọ̀hún bó ti tó àti bó ti yẹ. Ẹ lè wù mí. Gbogbo ẹni tó bá lò ó lọ́nà tó tọ̀nà. Àjò òbúkú ní dùdù dùgbó nílé ọmọrelé bá afárajò a máa ń padà átẹ́lájò ní iye. Oye Ajibi ti ń ṣe tán afárá òògùn mi ṣe tán ọmọ ẹgbẹ́ rẹ lọ rìn ìrákìtà. Ìwé fògo rẹ̀. Ṣùgbọ́n kí n tó máa tẹ̀síwájú nínú àjò padà sílé. A fi kókó àdúrà mẹ́ta rán mi sí ọ. Ojú ṣíṣí fún ẹnikẹ́ni tí kò mọ agbọ́dá àti fi èrèdí ìwà sáyé múlẹ̀ kí bàbá kó fún gbogbo kó wá wa. Gbogbo ẹni tó ń ṣe kò ní kú kọlá dídé ní ìwé ìwádìí wọn orí ọ̀gá ilé lórí kí bàbá rọjò rẹ̀ sáyé gbogbo ohun tó wà. Gbogbo ẹni tó rìn nínú èrèdí ìwà sáyé wọn mo gbà ládùúrà wípé ọ̀gá àti dúró ti ṣe lópin bàbá rọjò rẹ̀ sáyé gbogbo ohun tó wà. Àìsà mọ̀ wọ́n wá lè bí wípé ta ló ń kọ iye ewì ọjà látàárọ̀ tẹ́ ẹ̀ bá wíta ni òní sododo wípé ọmọ ọba ògo ni. Ajibi Akewi ọmọ ọba ògo bàbá mi ń lọ gbágbá tirigbá ọgbàgbà tirigbà tí gbára àdúgbò láyé ọba mànàmù ní ọba lèwúlè ṣe ọmọ abí omi ojú ò lákàwé káà lè dá tí ò nípẹ̀ fún ọba káyẹ́kọ́ ọmọ alábàlúwú omi ògègàdògè bàbá àgbàlagbà. Ajibi lókítà Ajibi Akewi ọmọ ọba ògo ọmọ ìtàná sọ tó ń bí àrìrà. Ayé wa o, ẹ ká lè lo fògo rẹ̀, a lè wúlò fún ọ.